odò Iyemọja lóko olówó. Ibẹ̀ la wà báyìí. Ibẹ̀ ni bàbá mi àgbà lókúta gidi wà báyìí. Níbi tí àwọn ìyá Ọlọ́sùn kan ti wá bọ Iyemọja lánàá. Níbi tí àwọn ìyá Ọlọ́sùn kan ti wá bọ ibẹ̀ lánàá. Wọ́n láwọn wá bọ odò. Wọ́n láwọn wá bọ odò. Tí kò sí nínú ìṣe àti àṣà wa ńlọrin. Tí ò sí nínú ìṣe àti àṣà tiwa nílọrin. Ìlọrin èé bọ odò. Ìlọrin èé bọ odò. Ìlọrin kì í bọ Ọ̀ṣun. Ìlọrin kì í bọ Ọ̀ṣun. Ìlọrin èé bọ yẹ̀pẹ̀. Ìlọrin èé bọ igi. Wọn èé bọ iná. Àwọn èé bọ oòrùn. Ìlọrin èé bọ oòrùn. Àwa kì í bọ òkúta. Ìlú mímọ́ nìlọrin. Ìlọrin èé bọ omi. Ìlú mímọ́ nìlọrin. Ìlú ìsìlámù nìlọrin. Ìlú ìsìlámù nìlọrin. A sì ké fún gbogbo yín. A sì ké fún gbogbo yín. Ẹlẹ́ni gbọ́ ẹ̀ní gbà. Ẹláfikẹ́ ṣe tinú yín. Ẹláfikẹ́ ṣe tinú yín. Níbi tá a bá dé ní ìsìn. Níbi tá a bá dé ní ìsìn. A kò ṣe fẹnu ṣe mọ́ o. Kò ṣe fẹnu ṣe mọ́. Gbogbo ẹ̀yin àfáà. Gbogbo ẹ̀yin àlùfáà. Kò ṣe fẹnu ṣe mọ́ o. Kò ṣe fẹnu ṣe mọ́. Ẹnu la fi ń ṣe látijọ́ yìí. Ẹnu la fi ń ṣe látijọ́ yìí. Ìlẹ́nu wọ̀ káwọn yìí. Ìlẹ́nu wọ̀ káwọn yìí. Kálukú lọ tún kò tí bàbá rẹ̀. Kálukú lọ tún àwọn àṣírí bàbá rẹ̀ jáde. Gbogbo tíyàn bá lè sà. Gbogbo téèyàn bá lè sà. Táyé àwọn kèfèrí fi lè bàjẹ́ tó fi mọ̀ pẹ̀lú mímọ́ ní lọ́rin. Òun ló kù báyìí o. Òun ló kù báyìí. Gbogbo wọn ti síjú sí lọ́rin. Gbogbo wọn ti síjú sí lọ́rin. Wọ́n láwọn fẹ́ máa bọ òòṣà ńlọrin. Wọ́n láwọn fẹ́ máa bọ òòṣà nílọrin. Àwọn ìfẹ́ máa wá bọ omi ńlọrin. Àwọn ìfẹ́ máa wá bọ omi nílọrin. A sì nílọrin ò gbà bẹ́ẹ̀. A sì fi ń yé wọn, à ń sọ fún wọn pé Ìlọrin ò gbà bẹ́ẹ̀. Wọ́n sì ní bẹ́ẹ̀ kọ́. Wọ́n sì ní bẹ́ẹ̀ kọ́. Ẹnu la fi ń ṣe tẹ́lẹ̀. Ẹnu la fi ń ṣe tẹ́lẹ̀. Ẹja gbé kúrò lẹ́nu lásán. Ẹja gbé kúrò lẹ́nu lásán. Ẹjẹ́ wọ́n mọ̀ pé àlùkùránì gẹ́gẹ́ ni lọ́rin. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé àlùkùránì gẹ́gẹ́ ni lọ́rin. Nígbà tó ló sábà ní ẹ̀yin àfáà. Nígbà tí olóòṣà bá ń sọ pé ẹ̀yin àlùfáà. Àwọn jọ wà lẹ́nu ẹnu. Àwọn jọ wà lẹ́nu ẹnu. Báwo ni wọ́n ṣe wá mọ̀ pé àlùkùránì ju táwọn gbé lọ́wọ́? Báwo ni wọ́n ṣe wá mọ̀ pé àlùkùránì ju táwọn gbé lọ́wọ́ lọ? Àlùkùránì sì ju òòṣà lọ. Àlùkùránì ju òòṣà lọ. Àlùkùránì ju ojú eégún lọ. Àlùkùránì ju eégún lọ. Àlùkùránì sì ju ìṣẹ̀ṣe lọ. Àlùkùránì ju ìṣẹ̀ṣe tí wọ́n ń ṣe lọ. Àníyàn tá a bá wáyìí. Àníyàn tí bàbá mi àgbàlókùtà gidi bá wá síyà yìí. Lọ́sàn-án yìí. Lọ́sàn yìí. Àníyàn pé ká wá sọ odò yìí di ẹ̀rẹ́ ni. Àníyàn ká wá sọ odò yìí di ẹ̀rẹ́ ni fún gbogbo owó tó bá tún wá bẹ̀ láti wá bọ̀. Bá òjò yìí. Àmọ́ òjò tá a wà lẹ́nu ẹ̀ yìí. Kò gbà fún wa. Kò gbà fún wa bẹ́ẹ̀. Tá a bá lè kó tírà jáde. Bá a lè kó tírà jáde. Yóò wulẹ̀ bá tírà jẹ́. Yóò wulẹ̀ bá tírà jẹ́ ni. Torí ijọ́ mi. Torí ijọ́ mi. Kámẹ́jì kó bàá jẹ́. Kámẹ́jì kó bàá jẹ́. Torí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun rẹ̀. Torí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun rẹ̀ ni. Nígbà bàbá tí wọ́n fi tẹ́wọ̀n fi ń jagun sí tọ́lọ́hún. Etí àwọn tó bí àwọn àlùfáà fi ń jagun sí tọ́lọ́hún. Wọn ò kó dànù. Wọn ò kó dànù, wọn ò sì kó lọ. Wọn ò sì sún náà. Àwọn náà sì délé ká bàjẹ́. Àwọn náà jogún ẹ̀ ni. Bí wọ́n ti ṣe lábẹ́ ṣe. Bí wọ́n ti ṣe lábẹ́ ṣe. Èyí tó ké kalẹ̀ sálápá. Èyí tó ké kalẹ̀ sálápá. Èyí tó ké kalẹ̀. Síta mọ́. Èyí tó ké sọ́jà àgọ́. Òun náà làwọn náà kó dání. Káwa náà ké kalẹ̀ sí. Káwa náà ké kalẹ̀ sí yàrá yìí. Káṣọ odò náà di ẹ̀rẹ́. Gbogbo Ọlọ́sùn tó bá tún padà wáyé. Gbogbo Ọlọ́sùn àbọ̀lọ́sùn àbọ̀lọ́sùn ẹ̀sẹ̀ tó bá tún padà wáyé yìí. Pé àwọn wa fẹ́ ṣe kankan yìí. Ẹ pé àwọn wa fẹ́ ṣe kankan yà yìí. Tí ọjọ́ tọ́lọ́hún. Tí ọjọ́ tọ́lọ́hún. Ayé wọn bẹ̀rẹ̀ sí rún. Ayé wọn bẹ̀rẹ̀ sí ní rún, yóò bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Kéjọ bẹ̀rẹ̀ sí sanwó jẹ. Kéjọ kó bẹ̀rẹ̀ sí ní sanwó jẹ. Tí a bá ti kọ́ yìí kó máa bọ́ sẹ́nu tirẹ́là. Ní bá ti kọ́ yìí kó máa bọ́ sẹ́nu tirẹ́là. Kí tirẹ́là ó máa pa wọ́n. Tó bá ti dà bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀ ti dà bẹ́ẹ̀. Àárọ̀ ọ̀rọ̀ kálukú. Ẹ̀yin àlùfáà. Èyí tó kù ní ìsínú. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ìjẹ́ tó jọba di wa lọ́wọ́. À ń padà bọ̀ wáyà yìí. Abẹ́ sọ̀dọ̀ yìí di ẹ̀rẹ́. Fún gbogbo Ọlọ́sùn àti gbogbo oníṣẹ̀ṣe. Tó bá wá sílẹ̀ yìí. Kí kálukú máa hí àgbákò tí ẹlẹ́yẹ kọ̀ọ̀kan. Gbogbo jọ́tọ̀lọ̀ fún bàbá mi Àgbàlókùtà gidi láàyè láti padà wá. Ẹ tẹ́ ń bọ̀ wá sẹ́nu. Àwọn fi eléyìí ṣe kìlọ̀. Tá a bá ti padà wáyà yìí. Nígbà míì. À ń bọ̀ wá sódò yìí di ẹ̀rẹ́ ni. Òjò yìí ni ọ̀gbà fún wa lónìí. Òjò yìí ni ọ̀gbà fún wa lónìí. Torí ìdí eléyìí. Torí ìdí eléyìí. Gbogbo ẹ̀yin àlùfáà. Ẹ má sùn o. Ẹ má sùn. Ẹ má wo owó nìkan mọ́. Ẹ má wo owó nìkan mọ́. Gbogbo ẹ̀yin tí bàbá yín bá láṣìírí. Gbogbo ẹ̀yin tí bàbá yín bá láṣìírí. Ẹ kó jáde. Ẹ kó jáde. Àsìkò tá a fẹ́ jẹ́ nǹkan wọ nílọrin lọ́wọ́ yìí. Wọ́n mọ̀ pé Àlùkùránì ju gbogbo nǹkan lọ. Kì í ṣe ìlú ẹlẹ́bọ. Kì í ṣe ìlú ẹlẹ́bọ. Ìlú ìmọ̀ ni ìlú Alùkùránì. Ìlú Alùkùránì. Ìjọba fẹ́ sọ Ọ̀ṣun ẹgbà lù yín lọ. Ìlú Ìlọrin kì í ṣe ìlú ẹlẹ́bọ. Ìlú ìmọ̀ ni ìlú Alùkùránì. Tẹ́ bá fẹ́ sọ Ọ̀ṣun ẹgbà lù yín
yín lọ. Ìlọrin kì í ṣe ìlú ẹlẹ́bọ. Ìlú Kùránì bàbá fẹ́ sùn ẹgbàálù yín lọ. Kì í ṣe ìlú ẹlẹ́bọ. Ìlú ẹ̀sìn ní ìlú Al-Kùránì bàbá fẹ́ sùn ẹgbàálù yín lọ. Kì í ṣe ìlú ẹlẹ́bọ.